àwọn yahoo boys fi ìbọn gba pátá lọ́wọ́ Rónkẹ́ Òṣòdì Òkè ní Ìjẹ̀bú Òde o. Jesus is Lord. Chai, there is God o. Ṣàpàgánà tán o. Ìròyìn kúmọkùmọ ló sọ bẹ́ẹ̀. Ẹ kú ìyálẹ̀ta gẹ́gẹ́ ní aago 2 lù. Orúkọ tèmi ni Igúnnugún bà lórùlé, ojú tó lé, ojú tó ko. Kò sí ohun tó kàn yín nípa kókó inú ìròyìn náà. Àná òde yìí la gbọ́ ìròyìn tó gara lẹ́nu olókìkí onítìátà ni ambassador Rónkẹ́ Òjó tí gbogbo ènìyàn mọ̀ sí Rónkẹ́ Òṣòdì Òkè látàrí ìṣẹ̀lẹ̀ ńlá tí ó ṣẹlẹ̀ sí ní ìlú Ìjẹ̀bú. Ní kété tí ìṣẹ̀lẹ̀ náà ṣẹlẹ̀ ní ìròyìn kúmọkùmọ ti tẹ ọkọ̀ létí débẹ̀. Ẹ ṣé bí ẹ ti ṣe ranjú sílẹ̀ bí akéde ọ̀pọ̀lọ́ tí ẹ̀ ń gbọ́ ìròyìn kúmọkùmọ náà. Rónkẹ́ Òṣòdì Òkè sọ wípé bí àwọn yahoo boys yìí ṣe rí òun ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ní pọ́n ẹnu lá tí wọ́n sì ń ṣe bí ẹran òbúkọ. Lẹ́yìn tí òun rò wípé igbá àyà òun tí ó ṣe gèlètè ni òun rò wípé wọ́n kó jẹ láìmọ̀ wípé pátá olókùn tí òun wọ̀ òun ni wọ́n ranjú mọ́. Chai, there is God o. Ó lè dé ẹ̀rù àti Rónkẹ́ ẹ̀yìn mọ̀pẹ́ yìí náà mọ̀ pa yàá yín ṣe gèlèdè. Ó ní ká tó wí ká tó fọ̀ wọ́n ti fa ìbọn jáde. Èyí ló mú kí òun dojú bolẹ̀ pé kí ojú má rí bi gbogbo ara ní oògùn rẹ̀. Àfi ìgbà tí ọ̀kan nínú wọn sọ wípé àwa kì í ṣe olè ajábàgì tàbí yálà agbamọ́tò. Orúkọ tiwa ni Aláàjì Fìkanrànkan aka patalondowo.com. Ìròyìn kúmọkùmọ kò wọ́pọ̀, ẹ máa gbọ́. Òṣòdì Òkè sọ wípé bí ìgbà tí àrá bá sán bẹ́ẹ̀ ni wọ́n ṣe fi ìfọ́tí àti ìgbárùn bọ́ pátá ní ìdí òun àti ìlẹ̀kẹ̀ lágídígba tí òun ṣẹ̀ṣẹ̀ rà ní àwìn ní ọwọ́ Màmá Rainbow. Èyí náà tún ra ìlẹ̀kẹ̀ àwìn àǹtí Rónkẹ́ níwèé. Èyí gan-an ló mú kí Rónkẹ́ Òṣòdì Òkè pinnu lọ́kàn rẹ̀ láti ọjọ́ náà wípé láti òní lọ òun kò ní wọ pátá mọ́ títí tí òun yóò fi pé ọmọ 50 ọdún ní orí ilẹ̀. Apostle, we hear of this. Continue. Kò jẹ́ bó ṣe jẹ́ tí ó fa àna rẹ̀ lọ́yàn bí ènìyàn bá ṣe rere tàbí bíburú gbogbo wa ni a ó kó ní tiwa níwájú. tó Ọọ̀ni of Ifẹ̀ ni ó tú ìròyìn yìí ní èdè Yorùbá sí èdè abínibí nígbà tí Stephen Ajímátara Ẹ̀jẹ̀ kọ sílẹ̀ dáadáa. Èmi ọmọ yín ọmọkú ìyá ò gbọ́ ikú ń bọ́mọ rìn ọmọ òfúra Igúnnugún bà lórùlé ni mo kà á sí etí ìgbọ́ yín dáadáa. Ẹ má sọ ìbò nù, ẹ má ṣe dá wàhálà sílẹ̀ kí orílẹ̀-èdè Nàìjíríà kó lè sun wàrà fún èmi àti rẹ. tó ó wu ni kápá ajá ní Mùṣin àwọn Kàlàbá ni kò jẹ́ o ìyókù tún di ní ọjọ́ 7 gbogbo wa ni kí ẹ mú o ẹ máa wúkọ́ o.